tiwantiwa tiwa làṣà. Bàbá, kí ló dé tẹ́ fi mú mi wá sínú oko yìí? Sórí ibi tá a wà yìí, wo àwọn àgbàdo tó wà ní ẹ̀yìn wa yìí. Àwọn ni mo fẹ́ fi ṣe àpẹẹrẹ ilé ayé. Inú oṣù kélòó la wà yìí? Inú oṣù kejìlá ọdún. A bẹ̀rẹ̀ láti inú oṣù kínní, a sì wà nínú oṣù kejìlá. Ǹjẹ́ o mọ̀ yìí pé ọ̀pọ̀lọpọ̀ koríko tó tutù, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ló ti rọ̀, ọ̀pọ̀lọpọ̀ ìtànná ló ti rẹ̀ dànù, ọ̀pọ̀lọpọ̀ ewé tó tutù ló ti gbẹ. Wọ́n náà wọlé. Tí Yorùbá bá ní arúgbó sògiri, wo eléyìí kò sì wo eléyìí, ó rí wípé eléyìí ewé rẹ̀ ti pọ́n. Ìgbà kan làwọn náà wà báyìí, wá wò báyìí, ó ti di ọjọ́ alẹ́, ó ti di ọjọ́ alẹ́. Ìgbà kan léwé tutù dáadáa, tó tutù gan, ṣùgbọ́n nígbà tó ń tó àsìkò ìkórè, lórí gbogbo wọn wọ́n ti ń gbẹ, wọ́n ti ń padà síbi tí wọ́n ti wá. Ìdí tí mo fi mú ọ wá síbí ni pé ká lè ní àròjinlẹ̀, ká lè mọpẹ́ dú. Ọ̀pọ̀ lájọ bẹ̀rẹ̀ oṣù kínní, àjọ sójú oṣù kejì, oṣù kẹta, oṣù kẹrin, oṣù karùn-ún, oṣù kẹfà. Nígbà ó di oṣù kọkànlá, wọn ò rópin oṣù kọkànlá, wọ́n ti fi kú sàgbà. Ọ̀pọ̀ lájọ bẹ̀rẹ̀ oṣù kínní tí wọn ò tiẹ̀ dóṣù kejì. Ìwọ náà wò ó, koríko ń rọ, ìtànná ń rẹ̀, ṣùgbọ́n ẹni tọ́lọ́run bá pamọ́ nìkan, òun ló yọ nínú ewu. Àpẹẹrẹ ilé ayé nìyí o. Ìgbà kan ni wọ́n bẹ̀rẹ̀, làwọn àgbàdo yìí bẹ̀rẹ̀ ní tútù. Ní ìsìn kí ló ṣẹlẹ̀? Ó ti dàsìkò kórè, wọ́n ti gbẹ, wọn ò sì lè padà wá mọ́. Bí àwa náà bá ṣe rí lọ́jọ́ kan nù. Ìgbà kan la kéré, là ń rákò. Ìgbà kan la tutù láwọ̀. Nígbà tó bá yá ojú ọmọ ahun jọ díẹ̀, àsìkò ìkórè ń bọ̀. Ní táwa máa gbàdúrà ni pé kí Elédùà kó jẹ́ ká pẹ́ láyé, kó jẹ́ ká dàgbà, ká dògbó, ká má tọrọ jẹ, kí rádaràda, kí rédèrèdè kó má gbẹ̀yìn ayé wa. Torí wípé bá a fẹ́, bá a kọ̀, ìtànná wa yóò padà rẹ̀ lọ́jọ́ kan. Ìràwọ̀ ọwọ́ padà já lọ́jọ́ kan, dandan ni. Ṣùgbọ́n kó tó já, k'Elédùà fún alẹ́ mi gígùn àti àlàáfíà tó péye. Ìdí nù tí mo fi mú ọ wá síbí. Ṣé ìwọ náà ti rí? Tá bá ní ewéko ń rọ, ìtànná ń rẹ̀, ṣùgbọ́n ẹni tí Ọlọ́run bá pamọ́, òun ló ṣe kíni? Òun ló yọ nínú ewu. Mo sọ yìí, mo dúró náà o, nítorí wípé tiwantiwa tiwa làṣà.